Olorun se suyam ti mani ba jade ndi awon so ba suyam je ato ba ko nlo da jade nitori po osun olala o lowo si bo se jade oji ko lo wewe janaba ko sin to so suyam re ama o lo pe jade ako pe odaran ni o suyam re baje ki a lo se to fi pe jade ofo se gbodi ni mani ba jade odaran gidi ni o zina lo se ah odaran re tun le kenka yawo re lo ba lo to fi jade ose ese nla tori ke gugu e na ni o pe mani jade ramadan asikun la ni o asiko melo gani laarin alfajari yo to run o fi wo alai le kora duo nta ni won ma se ina ni tun se nu asan ramadan to ba ti wa se ti mani re ba jade wo lo fo ara re fa jade a pe suyam re baje o san ojo yen pada le to dogba ju loro awon olum lodo imam malik o se kafar ogba san pe leyin gbe kun mi wa nbe ti je ke yan mo ara re ama kan le so be ni tori pe ri to mu wa lodo ti won ko lagba to awon eni to so pe ojo yen ni o kan san pada yo toro aforiji.